Bóyá mo dé mojúbọ̀ ọmọ Adéníyì, mo fẹ́ mọ̀ dá ní gọ̀jọ̀gọ̀jọ̀. Torí àyà Adédìgbà mo ṣe wá ọmọlára ní sọjọ́ bí ẹ̀ lónìí. Màmá Tolúwa làṣẹ, màmá Ajíbọ́lá, yèyé Olúwatìmílẹ́yìn, yèyé Fọláṣayọ̀ ṣó ń bẹ nílé ní Àbóròdé. Òní lọ́jọ́ bí rẹ̀ jẹ́ nkọ́kọ́ bọ̀ yín Olódùmarè ọba. Ọba àrí ìwà láò, ọba fùrùbájigán, ọ̀dájú ń dájú, ọ̀dàsẹ̀ ń dàsẹ̀. Domudomu ọlá o, èjìlẹ̀ tí ń gbogbo ẹ̀mí òkùnkùn yányán, aládé ayérayé. Alágbádá ńlá parí ọlá, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn tó kanlẹ̀ tó kọ̀ ohun tí wọ́ wu. Alágbo òwòsàn tí wo tẹ̀ láì lábẹ́, alájìnlẹ̀ tí ò ṣe rọ́. Alájìnlẹ̀ tó ti wà látayébáyé ká tó fìdí ayé sọlẹ̀ sórí òfurufú jágàdo. Ọba nílá nílá o, ọba nílá nílá tí ò ní bàbá ẹnì kankan lára. Mọ̀nàmọ́ná ọba tí ń kọlẹ̀ ní yẹ̀rìyẹ̀rì. Ọba òṣókòṣó rẹ́ awópawó wọn. Ọ̀màrà àgbàlagbà bàbá àgbàlagbà. Abẹ́tínú kára bí ajere. Ọ̀mọ̀rànmọ̀ràn tí tinú mọ̀ oyún tí ń bẹ nínú kára wọn. Sùsánù sóńbẹ nílé ní àbó tí òde. Amọ́roro bí ọjọ́. Ẹni pupa bí edé, amọ́láwọ̀ láì fi pupa ra. Màmá tó yáyì láì làbùkù. Màmá tó tọ̀hún mẹ́wàá rẹ̀ wálé ayé, ìwọ ò sí nínú ẹni tí ń gbàrún ẹ̀wù. Ọmọ Bọ́láńlé ní òòtán náà wọ́lá kiri. Bó o ṣe ní búùjì tó síbẹ̀ o láfojúdi. Bó rọ́mọdé á kí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ń tọ̀wọ̀. Bó rágbà tàpọ́nlé tàpọ́nlé ní kí wọ́n. Ìwọ ló sọ Yorùbá bí ẹni tí ń jẹ̀rẹsì, yóò sọ Gẹ̀ẹ́sì lẹ́nu bí ẹni tí ń láyin. Kí ló ṣe tí wọn ò tètè délé ayé kí n lè fi ọ́ ṣaya? Ọmọlára ó yá wá gorodóòmù kó wá máa fi kọ́dùrà lójú pálí. Lágbára òyìgíyigi Olódùmarè ọba yóò túbọ̀ máa yẹ́ sí ni. Yóò túbọ̀ máa yí ọ̀yẹ́ baálé rẹ̀. Àsánpawọ̀ lú ọlá o, àrìngbẹ̀dẹ̀ oyè wọ́jà. Yíyẹ ní yẹyẹ lérírọ̀ ní wàdàbà, pẹ̀tẹ̀kùtù ní radìyàbà, ara òní ọ̀ni. Ìṣe ni yóò máa dì ọ́ lọ́rùn. Yóò túbọ̀ máa yí ọ́ dandan ni. Gbogbo èyí tí ò ń rò ní rere kó mọ̀ jọ, ọgbọ́n kò ní pin mọ́ nínú. Ilé rẹ ò ní lé ọ, ọ̀nà rẹ ò ní nà ọ́. Ẹ̀gbà kò ní gbàre owó rẹ dànù lọ́lá Olúwa ọba. Ilẹ̀ yóò máa rú fún ọ̀tẹ̀ ní, ajé rẹ ló mọ̀ pa, ò ní pawó gbígbóná. Àpamọ́wọ́ owó ló mọ̀ pa, ò ní pàpàdánù lọ́lá Olúwa ọba. Okùn gbọ́lọ́gbọ́lọ́ ayé ò mà ní kàn lẹ́sẹ̀ lọ́lá Olódùmarè ọba. Ilé rẹ ò ní gbóná mọ́, ọ̀dẹ̀dẹ̀ rẹ ò ní yàn lódì. Ọkọ rẹ ò ní yọ̀, àwọn ọmọ rẹ ò ní kú mọ́ lójú lọ́lá Olódùmarè ọba. Aláàánú ò ní wọ́n, aṣọ yìí rẹ ò ní fàya. O ò ní kàgbákò, o ò ní kàkóbá, àdàbá kó jìnà sí ọ rere. O ò ní rárìn fẹsẹ̀ sí, ọwọ́ lọ́rọ̀ ní di tiẹ̀ lọ́lá láwò ọbì lókè. O ò ní rẹ́jọ́ adájọ́ àgbà, o ò ní rẹ́jọ́ èké. Ojú rẹ ò ní ríbi. Ìjìkíjà kó gbọmọ lọ́wọ́ alákẹ́dùn, àlàáfà rẹ ò ní túká mọ́ lọ́wọ́ lọ́lá Olódùmarè ọba. Ire àwọn ọmọ rẹ yóò túbọ̀ máa ṣojú rẹ ní. Ọmọlára o, aya Adédìgbà, wòmí dákun kí n mọ̀ ìyá láṣejù jẹ́ ń tètè sẹ́rí wálé. Gbogbo èyí tí mo wí kárọ̀ ó rọ̀ ọmọ lọ́lá Olódùmarè ọba. Tán bá wá níta ní kọrin ewì látàárọ̀ ẹ̀mọ́ ọ̀pọ̀ Lámilékan ni. Mojúbà Kéwì ọmọ Adéníyì yín náà ni.